Mo èdè kí ọ lórúkọ Ọlọ́run Olódùmarè. Àkórí ọ̀rọ̀ mi sí ọ lónìí òun ni ọ̀nì kàbá rẹ̀ bá fẹ́ràn. Ọ̀nì kàbá rẹ̀ bá fẹ́ràn kọ́ tí a dá mọ̀ kọ́ bá rí wàá mọ̀ wí lọ ẹ̀tọ́ ọ̀nì ẹ̀ṣọ́mọ àlè àbárẹ̀ líbi òfẹ́rẹ̀ ọ̀dẹ̀ jẹ́ àbárẹ̀ ọ̀jẹ̀ lógún. Wàá yá ronú ọkàn rẹ pé irú àbábà èbínú ya sọmọ nì. Wẹ̀yà ro pé irú àbábà kété ìgbà kan bá ti rọ́mọ rẹ̀ bá lé mẹ́rùn ya kó lẹ́rùn. Wẹ̀yà ro bà wí irú àbábà èsù kọ̀mọ rẹ̀ bá béèrè kọ̀mọ ya jẹ́ lóyà. Ṣùgbọ́n irú ọmọ kan mọ́ ra rí rẹ̀ bá irú ọmọ àkẹ́bàjẹ́ bá kò rò wípé òun ní soríire jù. Ìṣúrú ọmọ kì í àbá rẹ̀ fẹ́ràn. Ọ̀nì kàbá rẹ̀ bá fẹ́ràn gẹ́gẹ́ bí ìwé mímọ́ gan ti kọ́ bí ọ̀nì kàbá bá ti fẹ́ràn yóò ní bá wí. Ṣùgbọ́n ọ̀nì kàbá rẹ̀ bá ti gbọ̀n rè kọ́ ipá po ń ti yọ òun kó lọ́rọ̀ rẹ̀ èsì èdè yìí kò dé sí kọ kàn án lébẹ̀. N kò bá ti fẹ́ ṣe kọ́ bá ń kó fún àgbémọ́tò ń gan ké gbé a lọ ìkẹ̀kà ṣe. Ọlọ́mọ jẹ́ ọ̀rọ̀ ayé rẹ̀ mo jẹ́ dé òkòríta ni o. Kàbá rẹ̀ nínú Olúwa kọ́ rè ya ọ̀ bá àwọn kan bá kàn ti rí ọ́ òní kó a ṣe àwọn ọ̀dẹ̀ á dá sí ọ. Ọ̀gá rẹ̀ lébi iṣẹ́ a ò ọ́ títí àyẹ̀nú ọkùnrin mò ṣe ń bá o ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ̀ a sọ torí pé ọ̀rọ̀ yìí kò sọ lé jẹ́ ló mú lọ́tà wí ọ̀gá kẹjọ gba ògbéga lè yí wẹ́ẹ̀ mọ̀ wí ọ́nì nì nífẹ̀ẹ́ torí rẹ̀ ṣe mo yá rán létí lónìí o. Ọ̀nì kàbá rẹ̀ bá ti fẹ́ràn òní yọ gbà í sí òní fẹ́ràn. Àbákò bí mi bá èdè sí láyé yìí ṣùgbọ́n ẹ̀sìn jọ máa gbàgbé o ọ̀rìnjọ́ kò mọ̀kùn tèmí ọ̀nà mi kàmí lẹ́yìn mi mo dúpẹ́ lọ́ọ̀lọ́run lọ́ọ́ tọ́ ojú mi ti ṣí lùgbẹ̀ ṣùgbọ́n gbà wọ́n lè dàgbà mo rí pé kọ́ bá mọ̀ ṣe pé àbá ní fẹ́ràn mi kọ́ gbọ̀n mi rè sí tèmi lé jẹ́ kéèlù mi bá wélé ọ̀rá nì ìrákẹ̀ bá ba ayé mi jẹ́ kà á dáyé mi kà á dalé gbodò ìran bá wélé títí kẹ̀ bá mú bọ́ lọ́ọ̀ mi. Mo ṣe sàdánkátà sí ọ wọ iye mi náà àrìmọ́ yóò gbà lọ àlọ́ tì mí bá kò á lọ kò bá ti fẹ́ gbọ́n rè bá kí mi sá lọ bá lọ ajákun mú kó wàá mú pàdé mi lọ́nà èyí mi lùgbẹ̀ ṣùgbọ́n lóní bá mọ̀rìmọ̀ wí ọ̀nì kàbá rẹ̀ bá ti fẹ́ràn òun ní bá ewì o. Ọ̀nì kan bá dẹ̀ ti bá ewì náà òun ní ṣe ọmọ àlè kún ta lóní o. Olòmíràn àbákọ bá ti bí olùkàn àwọn oníyọ̀ bá ń sọ̀rọ̀ kọ́ bá sọ nípa àbá kété ọní bá ti jù ní lọ kò yóò ké sí ọwé mọdé wíkọ́ ọkọ̀ yóò ṣí gate man àbá rẹ̀ gan ni. Àbá làbá jẹ́ torí pé àbá kò yóò ní gate man ni olùrírí ayé kọ́ bá dẹ̀ jọ́ ní kọ́ ọmọ Ọlọ́run náà ni ọjọ́ ránṣẹ́ Ọlọ́run áńgẹ́lì Ọlọ́run kọ́ lọ́run rán sí ọ. Mọ̀ sọ́ra rẹ̀ dán máa le o gba ọ̀bá wí lọ́dọ̀ ìrà kò jì ọ́ gba ọ̀bá wí lọ́dọ̀ àbá rẹ̀ gba ọ̀bá wí lọ́dọ̀ ẹ̀yẹ rẹ̀ ọyọ́ lọ létí Jóòbù líwí bá ikọ̀ jọ́ ni mímọ́ ọ̀ni àyè ikọ̀ jẹ́ lù mí á tẹ́ mi lọ́rùn wọn àmú ṣoṣù wọn àmú rárá. Ọ̀nì kàbá rẹ̀ bá fẹ́ràn òní bá ewì jọ o. Ikọ̀ ọmọ ìyé méjì gan náà kọ́ bá yí ọnú yàrá káyọ̀ rẹ̀ jáde káríwé àbá àtọmọ bá ọjọ́ yí ọyún yàrá kan ọ sọ̀rọ̀ lébẹ̀ ọ rìn jáde ọjà kò dìmọ́ra ran amẹ́rìnkò alẹ́run ọmọ mi mo fẹ́ràn rẹ àbá mi mo fẹ́ràn rẹ ó ṣeéṣe kàn bá wà dírẹ̀ o ọ sọ ọ̀títọ́ kóra ran. Ọ̀nì kàbá rẹ̀ bá ti fẹ́ràn àbàwí ṣé wàá gba ọ̀bá wí àbọ̀rọ̀bá lọ wí sí ọmọlúàbí o wọ́n bá ìdénú rẹ̀ sí kọ́ àdòdìdì ojó lórúkọ mi ọmọ àbálábí tán ọ̀nì kan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run ire o.